opportunity for you to witness at any point in your life through Bible Exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Thank you so much for this evening, for counting us worthy to be in your presence. Anytime we come to your presence, you always teach us. Anytime we meet you, you always change our lives. As it is written, we are looking at God in a mirror. We fix our eyes on you. And you are transforming us from one glory to glory. You will bring another change this evening as well. As we be fixing our eyes on you this evening, enter into our heart. In Jesus' name we pray. The parable of the power of great price. As an introduction, this parable is similar to that of the hidden treasure in the field. But here, a merchant man seeking for godly power. According to Wikipedia, going to Google, a pearl is a hard, glistering object produced within the soft tissue of a living shell, mullock, or another animal such as camlet. Tí a bá lọ wò nínú àwọn ibi tí wọ́n dárúkọ yìí, wọ́n ní páálí yìí ó jẹ́ ohun líle dídán tí ó dára tí ó sì ní ẹwà ní àtòjọ sínú páálí. Wọ́n kálíkọ́ọ̀mù kábọ́nẹ́ẹ̀tì ní àtòjọ sínú páálí ní ọ̀nà tí ó dàbí. Pearl is composed of calcium carbonate in minute crystalline form, which has been deposited in concentric layers. Nǹkan tí wọ́n dárúkọ yìí ni a tòjọ́ sínú páálí yìí ní ọ̀nà tí ó dàbí karahun ìgbín. Ó dára, ó sì ní ẹwà. Ṣé tí a bá fẹ́ kó yé wa dáadáa? If we want to understand it very well. Ẹ mọ̀ bí karahun ìgbín ṣe tò léra yẹn. Bó ṣe yí léra báyìí. The shell of a snail. Bẹ́ẹ̀ ni ibi tí Ọlọ́run ṣètò páálí sí, wọ́n máa ń ṣe o tẹ́ bá gọ́gù ẹ̀. There is artificial one. We normally do it. I took time to Google and listen to the video. Mo wáyè láti lọ wò ó lórí ìtàkùn ayélujára. Ibi tí nǹkan tó rọ̀ ni Ọlọ́run ń ṣètò ẹ̀ sí, a máa tòjọ́ báyìí, a máa yí léra bí karahun ìgbín yẹn ó dẹ̀ lé kókó ṣùgbọ́n a máa dán gẹ́rẹ́gẹ́rẹ́, alẹ́wà a máa wú ni. It's very hard, shining and. Nǹkan tí ń jẹ́ páálí gan-an nìyí. That is what we call. Ó rẹwà dáadáa. Ṣùgbọ́n ó dẹ̀ lé rí kẹ́ mójú kò ń bẹ̀. But very hard, you cannot see it. Naturally made by God. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Ẹni bí karahun ìgbín ti sopọ̀ yẹn, ó sopọ̀ bẹ́ẹ̀, ó yí lérí ara.
The same way the shell of a Thank you nail very looks much. like. So information yẹn ṣe pàtàkì That information is very important kí ẹ̀kọ́ ìkó lè yé wa. for a better understanding of this Thank you very much. sermon. Matthew orí kẹtàlá verse 45 and 46. Matthew chapter 13, verse 45 and 46. àti pẹ̀lú again ìjọba ọ̀run sì dàbí ọkùnrin oníṣòwò kan. The kingdom of heaven is like a man who is a dealer. You are reading. àti pẹ̀lú ìjọba ọ̀run sì dàbí ọkùnrin oníṣòwò kan tí ń wá páálì tí ó dára. nígbà tí ó rí páálì olówó iyebíye kan ó lọ ó sì ta gbogbo nǹkan tí ó ní ó sì rà á. Again, the kingdom of heaven is like a man who is a dealer in search of fine and precious pearls, who, on finding a single pearl of great price, went and sold all he had and bought it. The word merchant man. Ọ̀rọ̀ tí wọ́n pè ní ọkùnrin oníṣòwò. Because the New Testament was written in Greek language. Pé èdè Gíríkì la fi kọ. It's not just a shopkeeper like we used to call it today. Kì í ṣe ẹni tó kọ̀ ń bóyá ẹni tó kọ̀ ní ṣọ́ọ̀bù kékeré kan tó Somebody ń bójú who tó travels ibi ọjà kan. to procure what he sells. Ṣùgbọ́n ẹni yìí ó jẹ́ ẹni tó ń lọ káàkiri láti ra àwọn nǹkan tó ń tà. And the language used here is common with our Lord Jesus Christ. Èdè tí a sì lò ní bí ó jẹ́ èyí tó tí Jésù Olúwa wa sábà Like máa ń he lò. said in Luke 19:12, Ní ìwé Lúùkù orí a kọkàndínlógún certain ẹsẹ̀ man ìkejìlá. who went to a far country. Pé ọkùnrin kan tí ó lọ sí ìrìn àjò ọ̀nà jíjìn. Just the same way like this merchant man who is looking for a good pearl. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ọkùnrin oníṣòwò yìí tó ń wá páálì dáradára. Or like he said in Luke 29, Bí bó ṣe sọ ní ìwé a certain man planted orí a ogún ẹsẹ̀ vineyard ìkẹsàn-án. and went to a far country. So this man looking for pearl is traveling around to so many places searching. Ohun tí à ń sọ níbí ni pé ọkùnrin yìí náà tó ń wá páálì yìí bẹ́ẹ̀ ló ṣe ń káàkiri lọ sí ìrìn àjò láti rí páálì tó dára yìí. Simple language. Ní èdè tó rọ̀ As wá we lọ́rùn. continue to look at what does it mean? Bàbá ṣe ń wo kí ni ìtumọ̀ rẹ̀ jẹ́. Christ is the merchant man Jésù gan ni ọkùnrin oníṣòwò yìí. who bought the land and paid the price. Tó ra ilẹ̀ tó sì sanwó As we rẹ̀. continue, we will understand, but let me begin from Bàbá there. ṣe ń tẹ̀síwájú á máa yé wa. In Acts 20:28, Ní ìṣe àwọn the àpòstélì orí Bible ogún ẹsẹ̀ talks ìkejìdínlọ́gbọ̀n. of the church of God, which Christ bought with his own blood. Bíbélì sọ̀rọ̀ nípa ìjọ Ọlọ́run tí Jésù ń fi ẹ̀jẹ̀ rẹ̀ rà. 1 Corinthians chapter 7, Kọ́ríńtì kìíní orí verse kejì 23. Let's ẹsẹ̀ just ìkẹtàlélógún. remind ourselves of those Bible languages. 1 Corinthians Kọ́ríńtì 7, kìíní orí kejì 23. ẹsẹ̀ a ti rà yín ní iye kan. ìkẹtàlélógún. You are reading in English. ẹ má ṣe di ẹrú ènìyàn. You were bought with a price. You were bought. That's the language. You were bought. Purchased with a Purchased. preciousness and paid for by Christ. Paid for. Purchased. Paid for by Christ. Very precious. Tí ó rà Very wá ó precious. sì sanwó rẹ̀ ó ṣe iyebíye. 1 Corinthians 6:20. Kọ́ríńtì kìíní orí kẹfà ẹsẹ̀ Yes, ogún. those Bible languages will help us to understand. Nítorí a ti rà yín ní iye kan. You were bought with a price. You were bought. With what? With a price. Purchased with a preciousness and paid for, made his own. That's the language. Purchased, paid for, and made his own. Ó rà á ó sanwó rẹ̀ ó sì di tirẹ̀. 1 Peter chapter 1, Pétérù kìíní orí kìíní verse 18. ẹsẹ̀ ìkejìdínlógún. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí díbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀ ń jogún láti ọ̀dọ̀ àwọn baba yín. In English. You must know, recognize,
that you were redeemed, ransomed from the useless, fruitless way of living inherited by tradition from your forefathers, not with corruptible things, such as purchased not with corruptible things like silver and gold, and yes, gold, but you were purchased you were purchased with the precious blood of Christ, with the precious blood of what? of Christ, the Messiah. That's all right. Going the memory lane also as bàbá ní ká wo students and inú learners. ìtàn àbí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. I've said it on some occasions mo máa ń sọ that lọ́pọ̀lọpọ̀ the ìgbà Greek word translated to mean redemption. pé èdè gíríkì tí a lò tí a túmọ̀ sí ìràpadà. There are 3 languages in Greek èdè mẹ́ta ló wà nínú gíríkì that really expresses what Jesus did for us. tó ṣàlàyé ohun tí Jésù ń ṣe fún wa. One is, I may not pronounce it well, one is agorazo, ìkan nínú rẹ̀ náà to dárúkọ yìí purchase in the market. láti ra nǹkan kan nínú ọjà. The idea of the writer when they were writing, it was a time of slave trade, and slaves are always bought in the market. ẹni tí ó kọ ìwé yìí ó jẹ́ àkókò ìgbà tán sì ń ṣe òwò ẹrú pé kán ra ẹrú lọ́jà kán sì sanwó So the rẹ̀. languages of the Bible then, the issue of slavery was rampant. So when Nígbà- you buy in the market, nígbà náà òwò ẹrú sì pọ̀ Thank pé you tá a very bá much. wá ra ẹrú nínú ọjà. in other words, we were already sold to sin. ìyẹn ni pé a ti tà wá fún ẹ̀ṣẹ̀ We were sold to death. a ti tà wá fún ikú. In Romans 7:14, nínú ìwé Róòmù orí kejì ẹsẹ̀ we ìkẹrin were sold to sin. a tà wá fún ẹ̀ṣẹ̀. And Ezekiel 18:4 say, the soul that sinneth shall die. Èsíkẹ́lì orí kejìdínlógún We ẹsẹ̀ were ìkẹrin sọ pé doomed ọkàn to tí ó bá ti die. ṣẹ̀ ikú ni yóò kú. Quickly, Romans 7:14. nítorí àwa mọ̀ pé Yes, ohun ẹ̀mí lé òfin ṣùgbọ́n ẹni tí ara lé èmi then tí a ti tà sábẹ́ òfin. sold to the law, sold a tà to wá sin. sábẹ́ òfin fún ẹ̀ṣẹ̀. We are already sold. a ti tà wá. So we have to be bought. a ní láti rà wá We padà. were slaves. ẹrú ni wá Clear. kí ó yé wa. Slave of sin. And the ẹrú Bible ẹ̀ṣẹ̀ says, gẹ́gẹ́ he bí that Bíbélì ṣe commits sin is a slave of sin. bí ẹnikẹ́ni That's tó bá ti ń dẹ́ṣẹ̀ irú ẹ̀ṣẹ̀ John ni. chapter 8, verse 31. ìwé He Jòhánù orí that kẹjọ ẹsẹ̀ commits sin kọkànlélọ́gbọ̀n is a slave ẹni of tó bá ti ń sin. dẹ́ṣẹ̀ And ẹrú the ẹ̀ṣẹ̀ slave ni. does not abide in the house forever. ẹrú kì í sì gbélé pẹ́ And to títí. make us to live forever with God, we have to be bought in the market. fún wa láti máa gbé títí pẹ̀lú Ọlọ́run a ní láti rà wá láti inú ọjà. John chapter 3, ìwé Jòhánù orí kẹta verse 18 and 19. ẹsẹ̀ ìkejìdínlógún sí kọkàndínlógún. ẹni tí ó bá gbà á gbọ́ Yes. a kò ní dá a lẹ́jọ́. He who believes in him, who clings to Christ, relies on him, is not judged. ṣùgbọ́n àti bẹ́ẹ̀ ni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà. He who trusts in him never comes up for judgment. For him there is no rejection, no condemnation. He incurs no damnation. But he who does not believe, cleave to, rely on, trust in him, is judged already. He has already been convicted and has already received his sentence. nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan. We were under the sentence of death. We Alawa. had no redeemer, no redemption for us. a wà lábẹ́ ìdájọ́ ikú kò sì sí olùràpadà fún wa. Under the judgment, under condemnation. lábẹ́ ìdájọ́ lábẹ́ Bẹ́ẹ̀. ìdálẹ́bi. And that was why we were already in the market. ìdí gan nìyí tó jẹ́ pé orí inú ọjà la wà. And Jesus came into the marketplace Jésù sì wá sí àárín ọjà to pay the price in the marketplace. láti sanwó nínú ọjà níbẹ̀. In Galatians chapter 3, verse 10. ìwé Gàlátíà orí kẹta ẹsẹ̀ ìkẹwàá. Galatians 3. Gàlátíà orí Nítorí kẹta pé- ẹsẹ̀ ìkẹwàá. Yes. iye àwọn tí ń bẹ nípa iṣẹ́ òfin ń bẹ lábẹ́ ègún. And all who depend on the law, who are seeking to be justified by obedience to the law of riches, are under a curse and doomed to disappointment and destruction. nítorí tí a ti kọ ọ́ pé ìṣubú ni olúkúlùkù
ẹni tí kò dúró nínú gbogbo tí a kọ sínú ìwé The òfin sentence of láti the máa law, ṣe wọ́n. the sentence of death, the sentence of condemnation rested on us under sin in the market. Ìdájọ́ òfin, ìdájọ́ ikú, ìdájọ́ So we ìdálẹ́bi ó couldn't wà help lórí ourselves. wa. The purchase price, Iye owó tí a san like we said, gẹ́gẹ́ bí a ṣe sọ. precious blood Ẹ̀jẹ̀ Christ. iyebíye Jésù Kristi who died in our place. tí ó kú láti rọ́pò wa. Matthew 20:28 again. Ìwé Mátíù orí 20 ẹsẹ̀ Matthew 20:28 ìkejìdínlọ́gbọ̀n. again. The purchase price. You are reading. Àní Ìwé gẹ́gẹ́ bí Mátíù orí ọmọ 20 ẹsẹ̀ ènìyàn. ìkejìdínlọ́gbọ̀n. Yes. Matthew 20:28. Just Àní as the gẹ́gẹ́ bí Son ọmọ ènìyàn kò Yes. ti wá kí a ṣe ìránṣẹ́ fún un bí kò ṣe láti ṣe ìránṣẹ́ fún ni àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Because inside the blood there is life. Pé nínú ẹ̀jẹ̀ ìyè wà níbẹ̀. He put his life for our own redemption. His life replaced our life. Ó jọ̀wọ́ ayé tirẹ̀ fún ìràpadà wa. Our life that was dead, our life that was condemned, he gave his own life. Gave his own life to bring us out of condemnation. Ayé tiwa tó ti kú tá a ti dá lẹ́bi ó wá jọ̀wọ́ ayé tirẹ̀ láti mú wa kúrò nínú. 1 Timothy chapter 2 verse 6. Tìmọ́tíù kínní orí kejì ẹsẹ̀ ìkẹfà. Just to remind us of some few things which we know. Kákọ̀ rán wa létí àwọn nǹkan kan tá a ti. 1 Timothy 2:16. Tìmọ́tíù kínní 6. orí kejì ẹsẹ̀ ìkẹfà. who gave himself as a ransom for all That's the people. language. He gave himself as what? A ransom You are reading. for all people. A fact that was attested to at the right and proper time. Thank you. A ransom for all people. That's redemption. Buying us, standing for us in the marketplace. Ìràpadà lélẹ́yìí pé ó rà wá ó dípò wa nínú ọjà. So, if we are going to say he became a slave, that you might be free. Tá a bá wa sọ He pé became dead. ó di ẹrú ká lè dòmìnira. He became dead, that you might live. Ó di ikú ká lè yè. The other language is Nínú àwọn èdè mìíràn. Àbí èdè mìíràn. ezagarazo, Tán tún lò which fún it says òun ni wọ́n dárúkọ yìí. to buy out of the market, paying the price, buy it, bringing it out of the market. Ìtumọ̀ eléyìí ni kí a ra nǹkan kúrò nínú ọjà. Ó rà á, ó sanwó rẹ̀, ó wá mú kúrò nínú ọjà. So when you take it out of the market, it becomes your own. Tó o bá ti mú kúrò nínú ọjà, ó di tìrẹ. You can pay the price and it can still be in the market. O lè But ra this nǹkan time nígbà now, mìíràn. it's taken completely out of the market. Ìgbà mìíràn a lè ra nǹkan lọ́dọ̀ ẹni tó ń tà á ká sì fi sílẹ̀ síbẹ̀ ṣùgbọ́n ní eléyìí ó rà á, ó sanwó rẹ̀, ó ti mú kúrò So lọ́dọ̀ ẹni tó ń tà á. when you trust and believe in Christ, Tá a bá ti wá sinmi, tá in a sì other gbàgbọ́ words, nínú you are Jésù. redeemed, Ìyẹn ni pé tí a ti rà wá padà. you will never be exposed for sale. Ìyẹn ni pé o ò ní sí lórí ọjà lórí àtẹ fún títà mọ́. I repeat, Mo tún I sọ. say it regularly, Mo máa ń sọ you will lóòrèkóòrè be exposed for pé sale. o ò sí lórí àtẹ fún títà mọ́. Clear. Kí ó yé wa. Let me go to the language of the dark word which we used to hear, whether it is true or false, but we Kí used n to rán wa hear létí that. àwọn èdè tán máa ń With the lò spirit bóyá world, òótọ́ ni bóyá irọ́ ni a mọ̀. They can buy, somebody can pay and buy the brain of a child, and when that brain is bought, it will be $1. Pé wọ́n lè ra ọpọlọ ọmọ kan wọ́n sì sanwó rẹ̀ pé tán bá ti ra irú ọpọlọ ọmọ bẹ́ẹ̀ irú ọmọ bẹ́ẹ̀ á kọ̀ When adìgbò your ìdí lásán. womb is bought in the spirit world, you will never give birth to any child. Pé tán bá ra ilé ọmọ ẹnìkan nínú ẹ̀mí lọ́hùn irú ẹni bẹ́ẹ̀ á ṣòro fún láti bímọ. When your leg is bought and that leg will be useless. Tán bá ra ẹsẹ̀ ẹnìkan irú ẹsẹ̀ bẹ́ẹ̀ kò ní wúlò fẹ́ntó ní. They pay the price for your trade and your business. That business will become dull and barren. Pé tán bá ti ra ọjà tí ẹnìkan ń tà nínú ẹ̀mí lọ́hùn irú ọjà bẹ́ẹ̀ á kọ̀ máa wọ́lẹ̀ kò ní tà. So in the spirit world, they can buy anything because the owner himself, you know why they can buy anything that belongs to you? You, the owner, you are in the market. Are you Ìdí listening tí to wọ́n fi me? lè ra ohun tó jẹ́ ti ẹnìkan ni pé irú ẹni bẹ́ẹ̀ inú ọjà ló ń The gan sí. owner himself is what?
irú ẹni tó ní nǹkan Because in the bẹ́ẹ̀ market, inú ọjà ló sì wà. somebody can come, okay, I want to buy the head. ẹnìkan lè dédé wá pé orí lòun I fẹ́. want to buy the eyes. ẹnìkan lè wá kó ní ojú lòun I fẹ́. want to buy his sexual organ. ẹnìkan lè wá kó ní Because- ara ìbálòpọ̀ lòun fẹ́ rà ní Because he tirẹ̀. may not have the money to buy the whole man. ó lè ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ má lówó àti ra odidi He ènìyàn. can buy the finger. ó lè ra èékánná He can buy the teeth because already àbí the ọwọ́ person ó they lè ra want to eyín. buy is in the market. So torí anybody ẹni can tó come. fẹ́ rà inú ọjà I ló like wà. it o. I like this o. ẹnikẹ́ni How ló lè wá much- pé àmúdọ̀ how fẹ́ràn much is eléyìí this? How o. much is the stomach? èló ni How ikùn much rẹ̀ is the leg? èló lẹsẹ̀ How rẹ̀ much is this? How much is that? èló Because leléyìí it's èló already in nìtọ̀hún the market. torí pé inú ọjà nírú ẹni But bẹ́ẹ̀. somebody who now trusts and believes in Christ, ṣùgbọ́n ẹni tó bá ti gba Jésù tó sinmi lé Jesus pay the price Jésù ti sanwó and take you out of the market. ó sì ti mú wa So kúrò nínú somebody ọjà. now coming in the market to purchase materials cannot find you in the market. ẹnikẹ́ni tó bá mówó rẹ̀ dání Is tó it fẹ́ clear tó to ń wá you? òkìrì inú ọjà kò lè rí ọ níbẹ̀ mọ́ Because you are no longer in the market. torí pé ò sí nínú ọjà. Anybody who comes to the market and says he's looking for you, we meet is zero. ẹnikẹ́ni tó bá níwọ̀ lòun wá kiri inú ọjà á jẹ́ pé òfò ló bá níbẹ̀. For believers, ọjà ti tú. Kí ni mo pè that é? is the market is already scattered. Ẹni bá ti wá lẹ́yìn ọjà. Kí ló anyone ṣẹlẹ̀? that come after the market we meet Náà ló wà nothing. lẹ́yìn ọjà ńlẹ̀ Yorùbá òfò. what normally ends market. So let the Bible get into your spirit, because the Kandahar we have in Yoruba land that wọ́n ti pín ẹ jẹ́ kí bíbélì kó kalẹ̀ nínú ọkàn wa torí èdè tán máa ń lò ní ilẹ̀ Yorùbá that it has been divided or they has been bought. ọ̀rẹ́ ìyàwó mi kan kú ní gbígbóná last a friend of my Accident wife tó ní died of an accident ẹsẹ̀ kan ló wà affected. and she was affected in one leg. So mi ò tẹ̀ wá rántí bóyá wọ́n amputate ẹsẹ̀ ní I àgbà. couldn't recollect maybe the leg was Wọ́n ní kan amputated. amputate ẹ̀ bóyá kan fi gígùn míì sí bóyá àdá fún ṣe amputate ẹ̀ eventually the woman died. ṣùgbọ́n bí tán ti ń ṣe gbogbo eléyìí obìnrin yìí ṣàkù. Wọ́n á lọ bẹ̀ àdébẹ̀ We went there. tí wọ́n àti ìyàwó mi close dáadáa. Báwọn ẹlẹ́sìn We met religionists there. bí kálukú ṣà ń ṣáájú. Some people Àti tíra gbogbo kan tó. Wọ́n ní they wọ́n were ti taking pín care of wọ́n ti pín wọ́n the ti pín people, already wọ́n ti pín and wọ́n they ti were parí ẹ̀. saying she had been divided already. Ìṣàlùgọ̀. I was looking at Wọ́n ti them. parí ẹ̀ pátápátá. They've been settled Òṣèlú yẹn lè everything. ṣe wọ́n ti So parí there ẹ̀. is nothing they can do. Wọ́n ti parí ẹ̀. They've settled everything. Mo ṣáà farabalẹ̀. I calmed Bàbá ń down. pariwo wọn ti pín àpín tán. Later, Mi ò jẹ́ after ẹ̀sọ̀ they lórí settled àpín down, nìyẹn àpín nìyẹn mo bọ́ síbi ẹ̀kọ́ ẹ̀rà padà. I don't even talk about the division or not Ṣáàṣì wọn bá division. kékeré tí mo lè I ṣe try to teach them láti the ràn sermon ọ̀pọ̀ lọ́wọ́ of àtàwọn tó ń redemption. gbọ́ ọ̀rọ̀ wa. just to help those who will Ọlọ́run hear dẹ̀ my ràn wọ́n word. lọ́wọ́ ara wọn balẹ̀. And God have chance in Àjọjọ them. kóra wá They níwájú calm Olúwa. down. And we took ourselves to the presence of the Pé Lord. ẹnìkan ò ṣẹ̀ṣẹ̀ lè rà mí mọ́. That Àbá ti no lè rà one ọmọ. can buy me again. Wọ́n ti pín wọ́n ti parí ẹ̀ tí That wọ́n ti be parí ẹ̀. divided. It is finished. They finish it. Have Tẹ́lẹ̀ they tẹ́lẹ̀ finished kí you ẹ̀ tó gba Jésù. before you are converted? Ìṣúrò kóhùn ti parí. Satan thought Àbí kí ṣe bẹ́ẹ̀ lóró. he has finished Ew. everything. Ó mú wa sínú ìgbèkùn. We were Ó in ti a tilẹ̀kùn captive. ibẹ̀. Kódà Shut the door. àwọn tán náà mọ Ọlọ́run lábẹ́ Even májẹ̀mú those láéláé. who said they knew A God kó in the wọn Old sí Testament, ìgbèkùn wọn ò lè lọlé. they were in captivity. They can't Kí mo ló ṣe? go home. Ó ti fi ìpè kù sí ẹyọ ẹnìkan nínú ènìyàn tó máa kọjá He sọ́dọ̀ Ọlọ́run. felt no one among human beings Lójú ara rẹ̀ ó ti can go ṣe to the àṣeyọrí presence of lórí ọ̀rọ̀ God, ènìyàn. thinking he has successful Ọjọ́ already. kan ṣoṣo ìṣẹ́jú méjì ó Thus, mọ̀fò. Ó ti in the twinkling mọ̀fò. of an eye, Ó dẹ̀ ti mọ̀fò he títí failed, ayérayé. and he has failed forever. Kí mo ló ṣe? He had failed Ẹ rántí pé forever. nígbà tí You Jésù olùgbàlà remember when Jesus, tó ń lọ sí paradíṣe ní while he ìsàlẹ̀. was going to the paradise below, Kódà wọ́n ṣàlẹ́jì ẹ̀. he was challenged. Ó lẹ́yìn ẹnu ọ̀nà. Said, "You doors, Jàǹ pé Jésù ti sọ̀rọ̀. Èmi yóò kọ́ Jesus ìjọ mi. that I will build my church." Ẹnu ọ̀nà ipò kúkò ní ṣe kẹ́ni. Kì í ṣe ilẹ̀kùn bí eléyìí o. Not just ordinary doors. Àwọn agbára ọ̀run àpáàdì. He was talking about the Àwọn power of agbára ọ̀run darkness, àpáàdì yẹn the power of ní hell. Psalm 24 wa ń bá sọ̀rọ̀. Those power in Ẹgbẹ́ hell orí is yín what sókè Psalm ẹ̀yìn ẹnu 24 ọ̀nà was yín ẹ̀gbàgbà ẹnu addressing. bodè ló ń Raise jẹ́ bẹ́ẹ̀. all you doors.
That is, those are the principalities wọ́n ní and ta powers. nìyẹn. And they said, who are you? Bí èdè Jésù olùgbàlà. Like the language of Ó ní Jesus. tí ẹnìkan bá kẹ́rù. Said if A rò pé ẹrù sì if kí ọ̀sùnmọ́ tí a ẹni tó man bá lágbára jù bá dé. carry Kí ló máa ṣẹlẹ̀ fẹ́rù tó lóun jókòó lé lórí? the spoils were saved. But if a Ẹni more ta ní powerful sọ̀rọ̀? man now come, then you Olúwa àwọn know ọmọ ogun ni ẹni tó lè ní the ipá àti looting were not agbára. saved. Láì fi ọwọ́ kàn wọ́n, lẹ̀kùn ṣí fún ara rẹ̀. Without Gbogbo even lẹ̀kùn ẹ tó touching bá them, tì the láì door fọwọ́ kàn láì was ṣe open on their own kankan yóò ṣí accord. fún ara rẹ̀. Any door that is shut against you will be open on their own accord. Bí a ṣe kó wọn jáde ni. That was how they were brought out. Fóun la fẹ́ kọ́ pé ó di That was ìgbèkùn ní. why it was written, Ẹni tó he kó took wa ní captivity ìgbèkùn. Kí captive. lòun náà ṣe òun gan The ló lọ person sínú that took up ìgbèkùn. captivity now was Ẹni tó taken jókòó lé ọ tó captive. lóun tẹ̀ra ọ, The òun person gan that ló lọ sí sits upon ìgbèkùn you, ní ajá oríṣo. he has now been taken So captive. lórí ọ̀rọ̀ rẹ̀ ìṣú It's ti a shame mọ́fò. door. On your case, Satan is Sọ́jáde failed ìṣú already. ti mọ́fò lórí ọ̀rọ̀ mi. Satan is failed on my case. I'm no longer for sale. Mi ò Kò sí mú ọjọ́ lórí ọ̀rọ̀ mi mọ́. No Àti gbé mi kúrò lórí merchandise on my àtẹ. case. I'm no more on the counter. Mi ò ṣerú ẹ̀ṣẹ̀ I'm mọ́. no more a slave. to Jésù sin. san gbèsè ẹ̀ṣẹ̀ pátápátá. Jesus paid the price Mi ò for ṣerú sin. ẹ̀ṣẹ̀. I'm no more a Torí slave. pé mi ò ṣerú ẹ̀ṣẹ̀. Because I'm not a slave for sin. Nítorí náà, àtàmì máa lè àtẹ̀rà mi ní iye kan. Therefore, I've been bought Ẹ̀jẹ̀ and Jésù purchased ni a by fi san gbogbo price. gbèsè mi The blood pátápátá. of Christ has been used So mo to kúrò lóko pay ẹrú, my mo bọ́, price. mo I'm bọ́. no more in a Mo slave. bọ́ mo dòmìnira. I'm free. Jésù Olúwa wa. In Jesus' The name last we of pray. that language is freedom. Freedom. Èyí Bí tó ọmọ bá kẹ́yìn máa sọ níbẹ̀ yín ni dòmìnira, òmìnira. ẹ ṣe kéne. He the son child. So, Make nínú ara ẹ̀ you sọ, free, mo then you bọ́, free mo bọ́ indeed. lóko Tell ẹrú. yourself, I'm Mo free. bọ́ nínú ìgbèkùn. I'm free Mo from bọ́ lọ́wọ́ captivity. ẹ̀ṣẹ̀. I'm free Mo from bọ́ lọ́wọ́ sin. ikú. I'm free from Mo bọ́ death. lọ́wọ́ ìdájọ́. I'm free from Mo bọ́ judgment. lọ́wọ́ ìparun. I'm free from Mo destruction. bọ́ pátápátá ni I'm mo bọ́. totally free. Jésù Olúwa wa. In Jesus' name we pray. A máa ń tẹnu ẹ̀yin ọmọ Ọlọ́run o. We do emphasize, children of God, Ẹ máa dé kòríta. You Tá will dàbí get ẹni to a pé point. ẹni wàhálà it will seem as tàbí ẹni pè if níjà. you have challenges Tá dàbí ẹni or pé trouble. bóyá Ọlọ́run ti sùn kó sún As ó. if God is sleeping. It's not so. Jóòbù máa ń tẹnumọ́ kìnní kan. Olúwa Job máa will sọ, emphasize Olúwa máa on a tẹnumọ́ particular níwájú thing rẹ̀. that I will emphasize on it. Ìwọ I náà will máa emphasize tẹnumọ́. in Máa His presence. tẹnumọ́. Likewise, let us emphasize on that thing. Ó ní bó tilẹ̀ pa mí, Said even if He killed me, mi ò ní yí padà. I will not change. Bó lù mí pa, If Mo He mọ̀. killed me, I know Mo Him. mọ̀. I know mo Him. mọ̀ ó dára. I know He's good. Ó ti san gbèsè. He has paid Mi the ò ní price. gbèsè I san. have no debt to pay. Ogun yẹn lè máa tẹnumọ́. The battle may be so Nǹkan tí tough. kò fẹ́ gbọ́ nìyẹn. Continue emphasizing on your Ẹyọ point. kìnní kan tó lè ran That's ọkàn ẹ what Satan lọ́wọ́ don't want tó to ò ní hear. lòrò kúrò nìyẹn. The only thing that can help your mind for you not to think Torí ìrònú lásán á máa wá. in the wrong way, the vain Yeah. thought will eventually come Àwa ìyá tẹ̀ ọ́. that the world will soon catch you. Ayé lè. The world is so tough, Pàápàá Áfíríkà. Àbí àìsàn bẹ́ẹ̀. Àbí most ìsìnkú àlọ́ ayé lè. especially these black people. Ayé lè. The world is so tough. Ayé yé sẹ́lúwa ẹ̀ lára. Àwọn kan máa You jẹ́ máa lay ń egg on your sọ. life. Ìgbàgbọ́ ọ̀mọ̀ràn ayé. That faith cannot handle this world. Ọwọ́ á béèrè pé ìgbàgbọ́ inú òkè ni. You will now be asking Ìgbàgbọ́ nínú òkè faith ni. in what? Èèó, ìwọ ló wá máa yanjú ẹ̀. You are Tó the bá one that jẹ́ will pé settle ìgbàgbọ́ nínú ẹni tí ó gbé Jésù dìde kó òun òkú If ni o. it's faith in He that raised Christ from the dead, Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ó Bible ti says, ṣẹ́gun ayé. He, anyone that believe Him, has Èyí ni overcome the ìṣẹ́gun world. tó àṣẹ́gun ayé. And this Àní is ìgbàgbọ́. Overcome that will overcome the world. Ẹ kàn wí bẹ́ẹ̀ ni o, Me, our ayé lé o. faith. You are only saying that Mama, the fẹ́ world is ayé máa very lé o. brutal. This world is so brutal. A ti san gbèsè, mi ò ní gbèsè san. Máa wí bẹ́ẹ̀ mi ò ní gbèsè san. Debt have been paid. Mi ò ní gbèsè. I have no debt to pay. Mi ò ní nǹkan kan san. I have nothing to Kò sí pay. nǹkan tó ju ẹ̀jẹ̀ Jésù There tí is a fẹ́ rà nothing mí. above the blood of Christ that has Ẹ̀jẹ̀ been used Jésù la fẹ́ rà for my mí. redemption. Òun ò jẹ́ gbèsè rárá. Is never indebted Òun to ò jẹ́ anyone. gbèsè rárá. Not indebted to Ó fi ẹ̀mí anyone. ara rẹ̀ dì. He Ó only fi ẹ̀mí ara rẹ̀ suffered. dì. He placed His own life for my life. Jésù Olúwa wa. In Jesus' name we Lájú kò pray. wò mí. Look up here. Àwọn nǹkan kan wà tẹ̀ ń ṣe tó jẹ́ pé èṣù àmọ́ sọ pé ẹ̀mí máa lọ sí. There are some things you are doing Wọ́n ló máa that sọ. Satan will be telling you that Ẹ̀mí ò ní lọ I nínú will go wàhálà for eléyìí. this.
You will confess that no lie will go. That is why I was discussing with someone this morning. If you want to build house, you bury many things. If you build house, the spirit must go for it. You continue emphasizing that no spirit will go from my own house. Because Jesus has substituted his life for that. That I buy a car, no life will go for that. The life of Jesus has gone for that. No more life will go for that. No life will go for that. Máa fọ ó fẹ́ ṣe ìyàwó ni ẹ̀mí ò ní bọ́. You want to marry? No life will go for it. Mẹ́kàn ò ní bọ́ sí. No life will go for it. Gbogbo ìrìn àjò rẹ pátá láti ayé dọ̀run ẹ̀mí kan ò ní bọ́ mọ́ ẹ̀mí ẹnìkan ti bọ́. Ẹ̀mí mi ò ní bọ́ mọ́ ẹ̀mí kan ti bọ́ ẹ̀mí kejì ò ní bọ́. No more life will be lost. Ọlọ́run á jẹ́ aláìṣòótọ́ tẹ́mi bá tó bọ́ sí ẹ̀mí ò ní bọ́. God will be unfaithful if any spirit should go for it. Ẹ̀mí Jésù ti bọ́ ẹ̀mí ò ní bọ́. Jesus has surrendered his own life for it. Ó fi ẹ̀mí ara rẹ̀ substitutes his own life for that. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà. Jesus name our Lord. Gbogbo ẹ̀yin tí ẹ̀rù bá ń bá ẹ̀jẹ̀ kọ́kàn nígbà ilé tẹ́lẹ̀ ọmọ àbáyé ẹ̀jẹ̀ máa pa mí ẹnìkan ti dé wọn ti lọ sùn ẹ̀mí mi ò lè bọ́ mọ́ ẹ̀mí tiẹ̀ sì lè bọ́ mọ́. My life ẹ̀mí Jésù ti bọ́ ẹ̀mí tèmi ò lè bọ́. Jesus has substituted his life for my own life. Adigunjalè báyà ayájẹkẹrẹ agbègbè ẹ̀mí mi ò lè bọ́ ẹ̀mí Jésù ti bọ́ tèmi ò lè bọ́. Jesus has substituted his own life for mine. Ẹ̀mí ọmọ kan ò ní bọ́ nù lẹ́nu tó dẹ́mi Jésù ti bọ́. Ẹ̀mí ẹ̀ ti bọ́ ẹ̀mí kan ló gbọ́dọ̀ bọ́. One life must be Ọlọ́run á jẹ́ aláìsùn tó tẹ̀mí bá tó bọ́ lórí ọ̀rọ̀ eléyìí. God will be unfaithful if another life to go for thee. He paid it all. Ó san gbogbo rẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba àdúrà. Jesus má jẹ́ kẹ́rù bà ọ́ wàá ṣàṣeyọrí. You will be successful. Gbogbo ohun rere tọ́lọ́run bá ti fẹ́ kó ṣe má jàyà ẹ̀mí kan ò lè bọ́ sí ẹ̀mí kan ò lè bọ́ sí. Don't be afraid. No life will mo go ní kò for lè that. ṣe àtẹ̀rà mi àbá àtẹ̀rà ọ́. Have you not mi ò been ṣe ẹrú ènìyàn. I'm no more a slave of man. Abẹ́rú ènìyàn ti ní ọ. Are you a slave for man? Are you a slave mi ò of ṣe ẹrú man? ènìyàn mọ́. I'm no more a slave kò sẹ́ni of tó lè man. jókòó lérí ayé mi No mọ́. one can sit kò upon sẹ́ni my tó máa life mú mi again. sìn mọ́. No one will take me as a slave kò sẹ́ni tó anymore. máa kò sóhun tó máa mú mi sìn mọ́. mo Nothing bọ́. will enslave me again. That's redemption. I'm free. By Ìràpadà paying the price. nìyí nípa sísan gbèsè. Ní orúkọ Jésù Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name our Lord we pray. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. Kí máa ṣe wúrà àti fàdákà náà fi sàn. Not paid with gold and silver. Lábẹ́ ẹ̀jẹ̀ ewúrẹ́ pàápàá. Even under the blood of gold. Tọ́lọ́run ní kán mú ẹran mímọ́ wá. Where God is demanding for The clean blood animal. of the animal was respected for 1 year. Wọ́n bu ọ̀wọ̀ fún ẹ̀jẹ̀ ẹranko fún odidi As ọdún. long tí ẹ̀mí ẹran bá ti bọ́. Níwọ̀n as long as the Ẹ̀mí life ẹran of tó a bọ́ lẹ̀ goat. Egypt tí gbogbo ìdílé mú ẹran kankan tẹ́mi bọ́. Once the blood of a goat is Gbogbo shed. ìdílé tó dì mọ́ ẹbọ yẹn. All Tẹ́mi bọ́ nínú ilé wọn. families that cleave to that sacrifice. Ní No one will go for ẹ̀jẹ̀ it again. àgùntàn tán mú yẹn. That Gbogbo is the ìdílé tó blood mú ẹ̀jẹ̀ yẹn tí of wọ́n man. jókòó ti ẹ̀jẹ̀ All yẹn. the family that Tí cleave ẹ̀mí to bọ́ that nínú blood. ilé wọn. Did anyone die for it again? Lórí ẹsẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ Jésù ni mo dì mọ́. I cleave to the blood of Ẹ̀jẹ̀ Jesus. Jésù ló rà mí. I cleave to the blood of Jesus. Ẹ̀jẹ̀ The blood of Jésù ló rà Jesus mí. redeemed me. Mo ti sá sí abẹ́ ẹ̀jẹ̀ I'm Jésù. under the blood of Ẹ̀mí Jesus. kan ò ní bọ́ nínú ilé No mi. lie will be lost in my Ẹ̀mí kan ò family. ní bọ́ mọ́. No lie will Jesus be paid it all. lost. Jésù san gbogbo rẹ̀. Jésù Olúwa wa. Jesus name Sàmì our ní Lord kó we kalẹ̀ pray. dáadáa. Shout amen. Tó bá ti ń gbàgbé máa kọ àwọn orin wa. Anytime Anyone ló lè mú tó bá ń kọ́ lójú ọ̀nà. Wọ́n máa Pick any kékeré náà ti máa bá akọ̀lùkù sórí kásẹ̀tì. Ẹ̀jẹ̀ ló fi rà mí. Àbí kí ló fi rà ọ́? Ẹ̀jẹ̀ mi Jésù fi rà mí. Ìrẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí kọ̀mọ̀ máa yé. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi rà mí. Báyà ẹ bá tún já. if you are afraid. Wà ní Jésù rọ́pò Àpò mi. mi gbogbo ẹ̀wọ̀n. Òkè ìfìrẹ́ ní ara rẹ̀ ní. Mo ta ẹgbẹ́ rẹ̀ sílẹ̀ nítorí mi. Òfìfẹ́ jẹ́
rẹ̀ fi ra padà mi. Ní gbogbo ọ̀nà pátá. In all ramifications, Ló fẹ̀mí di. he substitutes himself Torí ẹ̀mí gbọ́dọ̀ bọ́. because a life must be Ṣùgbọ́n lost. ẹ̀mí kan ò ní bọ́, ẹ̀mí mi ò ní bọ́ But lórí no ọ̀nà kan tó bá life yà will sí. lost in any way Lójú I ọ̀nà find bí tó bá fẹ́rí myself. nínú In ìrìn àjò, all my ẹ̀mí ò ní ways, bọ́. no life will be lost. Jésù Olúwa wa. In Jesus' name, Ṣàmẹ́ni we ẹ̀kọ́ kan lẹ̀ pray. Shout dáadáa. amen. So ajẹ́kẹ́kọ̀ọ́ yẹn wá máa yé wa báyìí. Understand better. Seeking for a goodly pearl. Wíwá páálí tó dára. Like I said, pearl is a valuable treasure that needs no polishing Mo ní páálí jẹ́ ìṣúra tí ó or ní iye lórí cutting by man. tí kò nílò pé a tún It comes to Down. us complete and luxurious created by God. tàbí kí ọmọ ènìyàn tó máa tún gé odindi ni ó máa ń wá. Ọlọ́run sì ti ṣe é lọ́ṣọ̀ọ́. Ọlọ́run ṣe lọ́ṣọ̀ọ́ ó dáa fúnra ara ẹ̀. God has adorned him Ọlọ́run ló ṣe already. lọ́ṣọ̀ọ́ wọ́n yìí gé. You need Tòun no yóò ní ìdí cause. àti lọ pọ́líṣì ẹ̀ kó o dán. Need no more Kò sí polishing. kẹ́ tó fẹ́ ṣe sí kó dán. There is nothing Ó more to dán do for fúnra ara you ẹ̀. to shine. He's Mo shining ló ṣe. already. Ọlọ́run ló rọra àtòjọ síbẹ̀. God gathered them there. Shout hallelujah. Ẹ kí hallelujah. Let's go a little bit further. He found the pearl of great price. Ìgbà tó ń wá rìnrìn àjò lọ In his journey, ló wá rí páálí olówó iyebíye. a precious pearl, Ó wá lọ ta ohun tó ní. he now went Ó back. wá rà á. He sold all we had. A máa rí ayé wa tá a bá ń kà á lọ The place. pé ìjọ. We will The now true understand church, better that the true church in the time of the Gentile. ìjọ òtítọ́ ní àkókò kèfèrí. You will remember the Àrántí- mystery of the church covers the same period as the mystery of the kingdom. Ohun ìjìnlẹ̀ ìjọ wá sí ìmúṣẹ ní àkókò kan náà pẹ̀lú ohun ìjìnlẹ̀ ìjọba We are ọ̀run. now in the time of the Gentiles, and Àkókò we are ìgbà now kèfèrí in la the wà yìí. mystery of the kingdom of heaven. Ó sì jẹ́ àkókò ìjìnlẹ̀ ohun ìjìnlẹ̀ ìjọba ọ̀run. And when Paul was talking of the mystery of the church, let's read Nígbà a little. tí Paul ń sọ̀rọ̀ To nípa remind us. ìjìnlẹ̀ ìjọ, Romans chapter 16, ìwé Róòmù oríke 25 kẹrìndínlógún through 26. ẹsẹ̀ ìkáǹdọ́gbọ̀n sí You can't read all, we kẹrìndínlọ́gbọ̀n. only take a little. Now Ǹjẹ́ to fún ẹni him, Yes. ǹjẹ́ fún ẹni tí ó lé agbára láti fi ẹsẹ̀ yín múlẹ̀ now to him who is able to strengthen you in the faith, gẹ́gẹ́ bí ìrere mi àti ìwàásù Jésù Kristi which is in accordance with my gospel and the preaching of concerning Jesus Christ the Messiah, gẹ́gẹ́ bí ìṣípayá ohun ìjìnlẹ̀ tí a ti pamọ́ láti ìgbà ayérayé Ohun ìjìnlẹ̀ tá a ṣe kéne. a ti Àmín. pamọ́ láti ìgbà ayérayé Àpamọ́. Has been kept. Ọlọ́run gbé pamọ́. God hide it. Inú ìpamọ́ yẹn ni Jésù In that dìde time, Jesus sórí rose tó up. sanwó ẹ̀ tó rà á. For it, Àgbépamọ́ láti it ayébáyé. has been kept. tí a sì ń fi Beginning hàn of the world. nísinsìnyí Ìgbà tí Jésù san gbèsè tán. When Jesus Ni a paid gbé the jáde. price, then it was brought out. àti nípa ìwé mímọ́ àwọn wòlíì gẹ́gẹ́ bí òfin Ọlọ́run ayérayé tí ó ń fi Sọtẹ́ hàn bá ń wo májẹ̀mú láéláé. Looking at the Old Testament, Ọ̀rọ̀ ìjọ. the Ọ̀rọ̀ issue of kèfèrí. church, the issue of Kò fún Gentiles, ajá ni wọ́n kò sẹ́ni tó mọ̀ kankan nípa they ẹ̀. were dogs. Ọlọ́run gbé pamọ́. Nobody know Mo ní anything àṣẹ about it. àgbépamọ́. God just kept Kí mo them. náà ṣe? Ìjìnlẹ̀ tí ó pamọ́ ni. A hidden mystery Tí ẹnikẹ́ni ò rí ní that ìránkíran. no one had ever seen from any generation. Ephesians chapter 3. Wo Éfésù orí kẹta. Tí wọn ò mọ̀ ní ìránkíran. Éfésù orí kẹta. Ephesians chapter 3. Agbíbélé a máa yé wa díẹ̀díẹ̀. We'll be understanding Bible little by little. bí ó ti ṣe pé Mo bọ̀ mo yà bàrà sóò kì í ṣe pé bóyá àwọn ẹ̀yin ọmọ Ọlọ́run ni ó máa lọ ra Jésù. Kì í ṣe Jésù ní páálí olówó iyebíye. Jesus Lẹ́yìn is ọmọ not Ọlọ́run á wá the rí precious pearl that tí ẹ wà padà lọ lé. that
children of God will now tí ẹ find lọ in the wá place, owó will now return home, tàbí tẹ ẹ wá look gbogbo for tí money, ẹ sọ gbogbo nǹkan tẹ ẹ ní ẹ or wà á you sell sọnù all you ẹ wà á have. ra Jésù Now you will rárá now o. purchase Jesus. Salvation is Not not sọ́ni way, jẹjọ. not that way. Salvation is not for sale. I said it last week. Clear That to you. salvation is not for sale. Orí Pé ẹ̀dá àwọn interpret ìgbàlà ò kì í fún ṣe àwọn ọmọ títà. náà oríṣiríṣi ọ̀nà la máa fi gbà ṣe ló máa ń yé èèyàn sí. we understand Ọlọ́run ló máa ń further. jẹ́ kó yé èèyàn It's sí. God that make us to So understand ẹnìkan ò ní further. kíní kan gbéraga. No Èmi, one can be àwọn èdè mi bragging wà tó lè má on yé wa anything. lónìí ó tó máa yé wa sí. There are some language that we may not understand now, but later we will. Ntọ́lọ́run àfipamọ́ ni. It's a hidden thing. Àtifipamọ́. A hidden thing. Àtifipamọ́ sínú fíìdì àfipamọ́ ni. It had been Oníṣòwò hidden yẹn in lọ the field. ó rí nínú igbó ibi tá a fi pamọ́ sí. And that man was going, he saw it in Ọlọ́run the ló gbé field. pamọ́. God intentionally Bí hid sẹ́ẹ̀lì it ṣe wà there. ní oko ayé. That was how Bẹ́ẹ̀ ni Israel were ìjìnlẹ̀ in the ilé field of ìpamọ́ the sí world. ipò Ọlọ́run ó So pamọ́ sí also ipò this Ọlọ́run. mystery was Bíbélì kept in nìkan the mind ẹsẹ̀ of kẹta. God. bí ó ti ṣe pé nípa ìfihàn bí ó ti fi ohun ìjìnlẹ̀ ẹnì hàn fún mi gẹ́gẹ́ bí mo ti kọ ṣáájú lé ọ̀rọ̀ díẹ̀ nígbà tí ẹ̀yin bá kà á nípa èyí tí ẹ̀yin ò fi lè mọ òye mi nínú ìjìnlẹ̀ Kristi Náà ká èyí kó tí a dán. kò tí ì fi hàn àwọn ọmọ ènìyàn rí ní ìrandíran mìíràn bí a ti fi wọ́n hàn nísinsìnyí fún àwọn àpọ́sítélì rẹ̀ mímọ́ àti àwọn wòlíì nípa ẹ̀mí pé àwọn kèfèrí jẹ́ àjùmọ̀jogún àti ẹ̀yà ara kan náà àti alábàápín ìlérí nínú Kristi Jésù nípa ìhìn rere. Sọ̀yìnbó ẹ̀ díẹ̀. Ọ̀yà. And that the mystery, secret, was made known to me, and I was allowed to comprehend it by direct revelation, as I already briefly wrote to you. When you read this, you can understand my insight into the mystery of Christ. This mystery was never disclosed to human beings in past generations, as it has now been revealed to his holy apostles. Àfihàn yẹn rí Ọlọ́run gbé pamọ́ ni. Has never been revealed to any man Ẹ máa ka before. àwọn ẹsẹ̀ tẹ́ ẹ bá délé ṣùgbọ́n jẹ́ kí n yọ kókó kan níbí. Let me bring Jẹ́ out kí n the point fele èsì here. kó tó lè yé wa ibi tí mò ń lọ kó lè yé Better wa. understanding. Ẹ wo orí ìkarùn-ún ìwé Éfésù yẹn. Chapter Ìdí 5 ńlá of kan wà ń bẹ̀ nígbà tí Jésù Ephesians. sọ̀rọ̀ nípa ìjọ verse 32. ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. àṣírí ńlá ni èyí This mystery is very great. Yes. ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ti ìjọ. Gbogbo But tí I Paul speak ń sọ níbẹ̀ concerning- yẹn, ọ̀rọ̀ ìjọ ìgbà tó ń sọ pé All what ọkùnrin yóò fi Paul bàbá is àti talking about here is a matter of yóò so choice. mọ́ A man ta ló mọ̀ shall kọ́rọ̀ leave ìjọ là ń his sọ níbẹ̀. parents and cleave to his Ó wife. pamọ́. Knows it's a matter of choice. Ó pamọ́ nípò Ọlọ́run. It was hidden Tí in ò the bá heart ṣe of pé Jésù God. fẹ́ jẹ ara rẹ̀ sí àṣírí He yẹn ò ní knows jáde that láéláé. Jesus surrendered his own blood. That Ó pamọ́. secret thing Ọlọ́run ti wouldn't fi have ọ̀rọ̀ been ọjọ́ pamọ́ revealed. ní kí ayé tó God bẹ̀rẹ̀. has hidden the issue of church ever before the foundation of the world. Shout hallelujah. Eke hallelujah. Shout Eke hallelujah. hallelujah. Ṣé àwọn pé Jésù kọ́ ọ̀rọ̀ àyàn nígbà tó ń sọ pé Jesus tí just talked obìnrin ò about bá it, ṣe dáadáa kéèyàn kọ́lẹ̀. that if Well, a woman yes, misbehaves, then the man can divorce níṣòro. her. Jesus said, you have no problem. You are Torí given a àyà law yín le. because you are Kò rí bẹ́ẹ̀ láti. hard-hearted. It's not so Torí from àkọ́dà the ìdíkọ́ ṣe ni beginning. pé ọkùnrin yóò fi bàbá àti For it is written that Òun yóò the so mọ́ man shall àyà leave rẹ̀. his father Àwọn méjèèjì and mother yóò and sì cleave to his di wife, and both of Ìgbà them tá a shall wá become one flesh. san gbogbo gbèsè yẹn tí Jésù wá ọ̀rọ̀ àparí ẹ̀kọ́ yẹn síbẹ̀ yẹn. Ìgbà tó wá rà á tán. When he Tó ra purchased oko it, yẹn tán. Tó ra when he purchased ìṣúra the olówó that iyebíye is yẹn tán. the treasure, Náà wá gbé jáde. Tó wá dé it was ìkàdé now tán. brought Ní out. It bàbá became Paul ni wọ́n ti something gbé jáde shiny. pé ẹ̀ tí ì mọ̀. Nǹkan tí à ń sọ ni pé Paul said, à ń you don't sọ̀rọ̀ know. Kristi àti ìjọ. We are talking of Christ and the church. Ọkùnrin kan C.I. Scofield nínú ìwé rẹ̀. A man, in one of his, Ó ní ìjọ òtítọ́ páálí olówó iyebíye ó jẹ́ àwòrán ìjọ. that is, a precious pearl, is just a symbol of the church. Lọ́nà wo ìkíní? In what way? Number one, Ó ní ìjọ jẹ́ àṣẹ mo fi karahùngbé ṣàpẹ́. Ṣé ẹ mọ̀ Are pé you the- karahùngbé yẹn ò lè yá ó sopọ̀ ní As well, àbí bẹ́ẹ̀ kọ́? like a Ó joint, fi ṣe àpẹẹrẹ joint something. ìsopọ̀ ìjọ. he used that Ẹ̀dẹ̀ as ni an pé example tẹ́bà of, tẹ̀lé léyìí tó ìkan wà tí yóò ṣe ìgbín gan tí yóò ìkan wà tó jẹ́ pé ó máa rí bí kíní ìgbín yẹn. Tí there ó are kúkú ṣe some gbogbo that ti gbàgbé look like orúkọ ẹ̀. snake, they are not snake, but Around báyìí ó sopọ̀ ẹ̀ ò lè yá. you can't separate them. So bí
Páàlì ṣe máa ń rí nìyẹn. That is Great the time, go typical and Google it example tonight. of Go and Paul. Google it, you will see it, you will love it. When you Google it, wọ́n á rọ agbé fídíò ẹ̀ síbẹ̀. Tẹ́ ẹ bá lọ wò Google ẹ̀, lórí wọ́n á ẹ̀rọ gbé síbẹ̀. ayélujára Wọ́n á rà ẹ̀ gbé bó ṣe hàn rí. yín. Wọ́n ti ẹ̀ ṣe é bọ́n ṣe máa ń ṣe béèyàn ṣe ń ṣe páálì. Gbogbo nǹkan Even tí èèyàn how ṣe láti ṣe páálì, wọ́n man demonstrate can ẹ̀ sínú produce fídíò it. ẹ̀. Wọ́n demonstrate ẹ̀ síbẹ̀. So ẹ rí i pé a máa dán wù ẹ̀ ní gan. You will Ní gan. you'll be forced Ẹ to má like gbàgbé it. ìlú bí tá à ń lọ. Kí la Don't fi forget ṣe the bẹ̀ city that we lọ́ṣọ̀ọ́? are going was decorated Ew. with. Kí la fi ṣe lọ́ṣọ̀ọ́? Bíbélì a máa yé wa sí nígbà bá délé. We will be understand the scripture more when we get home. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Kọ́ríńtì kìíní 1 Corinthians orí ìkẹwàá chapter 10. ẹsẹ̀ ìkẹtàdínlógún jẹ́ ká wo àwọn èdè kan tó sọ béjọ ṣe sopọ̀ bíṣọ̀ ṣe jẹ́ kan. Just Yes. Nítorí examine pé some language Yes. that talk àwa about tí í ṣe ọ̀pọ̀lọpọ̀ já sí ara kan. togetherness of church. Àwa For tí í ṣe ọ̀pọ̀lọpọ̀ kí la já sí o. àkàrà kan. We For we, Ara many. kan. no matter how numerous we are one body. So bó ṣe rí yẹn ẹ kò ṣeé yà ni You can't separate there. kò ṣeé yà ni. You Kò can't dìgbà tẹ́ separate pariwo there. nípa ẹ̀ kò dìgbà Not tẹ́ until you ẹ jẹ́ ká ṣe shout ṣọ̀kan ẹ jẹ́ ká about ṣe it. tẹ́ ẹ bá Let's ti rí ìjọ be òtítọ́ nínú ayé united. When you kí ni wọ́n see jẹ́. a faithful church in the church, Ẹ they jẹ́ are ká one. kò dìgbà tá a kúrò àwájọ sọ́nà kan. Not until we are in the Ẹ̀mí place. ìṣọ̀kan yẹn tó bá That ti balance síbi tí ìjọ wà. Spirit Wà- of wà oneness. Once Mo you ní o see máa the ṣe. church, you will be flowing. Àwọn ẹ má gbàgbé o Don't forget. mode of worship wa mode of things kankan lè yàtọ̀ síra bẹ̀ o lè débi tí The ìjọ wà. system of worship o sì will rí be ẹ̀mí wà. different. Wà á flow But you cannot get to where there is nínú ayé spirit. eléyìí o wà á flow ní You ìjọ must la flow. pé. We are talking of the church. A pọ̀ a dẹ̀ We máa are so pọ̀. many and we will continue to Ibi multiply. abádẹ̀ ti wà páálí olówó iyebíye kó máa dán. Wherever you find Go back. yourself, you are a shining power. O ní ìdí àti fẹ́ kún. You don't need to add to it. O ní ìdí àti polish ẹ̀. You need not to polish it. Dídé Ọlọ́run ti ṣe nǹkan ẹ̀. Because God has Dídán done ni it. dídán ni wà á máa Shining. dán ṣáá ni. You will be shining. You must be radiant. It's O ní láti normal. tàn. You cannot be radiant. O ní láti tàn dandan. Wọ́n ní Jòhánù. Iṣẹ́ John. Wọ́n ní ẹni nínú mọ́lẹ̀ rẹ̀ tó dẹ̀ ń ṣáìn fún wọn gbà díẹ̀. Ó dẹ̀ ní kékeré nínú You ìjọba ọ̀run walk kì í ṣẹgbẹ́ in his Jòhánù. light So you and cannot stand be for a radiant. little. That the Nínú little ayé one eléyìí, in the kingdom of títí God is àbídélé, greater than John. Anywhere you go you be radiant. Pé ibi tí a bá bára wa, á tàn. Ó ti yé ọ. You understand? Kò ṣeé rì mọ́lẹ̀ ni. You can't bury it. Wà á máa dán ṣáá ni wà á máa yọ You báyìí must ni. be Amen. shining. You will be radiant. Bàbá ti fẹ́ wà ní ṣé wọ ṣàkúṣàkú yìí ìwọ ló lóò ní ṣàkúṣàkú. You may be saying you look shabbily. Ohun tá a gbé sínú ẹ̀ ló ṣe pàtàkì. What is You are well loaded. inside you is what Kí matters. mo ló ṣe? I'm well Pé loaded. òkun. Àwa lomi bẹ abẹ́ ẹni fẹ́ jẹ́ kó lanu You see some people, but jẹ́ kó just lanu kó kọrin let them open their jẹ́ kó mouth rọra to gbé sing. kan jáde nínú àwọn ẹ̀bùn ẹ̀mí Let them manifest one of the spirit. Wà á mọ̀ in pé ó them. tóbi. Then you will know it's a great person. Wà á mọ̀ pé ó tóbi. You will know it's a great person. Páálí kí ni mo pè é? A precious Yeah. power. Fara rẹ balẹ̀ kó Adébẹ̀ kí n tó parí ẹ̀kọ́ Mátíù orí kẹtàlá yìí. Fara rẹ balẹ̀. Just calm down. You are well loaded. Pé àkún. Anywhere bí o bá ti dé báyìí. Wherever you find yourself. Just 2 minutes. Níṣẹ́jú They will méjì know your péré. word. Wọ́n á mọ bó ṣe jẹ́. Jẹ́ kí fún ẹ ní ìṣẹ́jú márùn-ún. Let them give you just 5 minutes. Wọ́n á mọ wọ́ọ̀tì ẹ̀. They will know your word. Pé o tóbi. That you are great. Mo ló jẹ. Anywhere bó wọnú òkùnkùn láàrin ìṣẹ́jú Even in márùn-ún. darkness. Just Desire. in just 5 minutes. Fún oore ọ̀fẹ́ tán tó jọ sínú wa ni. That is the grace that Tẹ́ embedded bá in us. wọnú Kọ́ríńtì kìíní orí kejìlá. 1 Ibi Corinthians tá a ti ń sọ̀rọ̀ chapter àwọn 12. ẹ̀bùn ẹ̀mí mímọ́. Where they were discussing ẹ̀bùn about mímọ́ náà the ni gift of onírúurú the Spirit. onírúurú ṣùgbọ́n ẹ̀yọ kan. Different kind, but Ẹsẹ̀ kejìlá one. sí ìkẹtàlá. 1 Corinthians chapter 12 verse. Nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan, Bẹ́ẹ̀ni. For just as the body is a unity, tí ó sì lé ẹ̀yà púpọ̀, and yet has many parts, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, and all the parts, though many, form only one body. bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. So it is with Christ the Messiah, the anointed one. Nítorí pé nínú ẹ̀mí kan lè a ti bámtísì gbogbo wa sínú ara kan. Ẹgbẹ́ nìyẹn. For by means Nínú of the kí ni wọ́n personal pè Ẹ̀mí kan. In one spirit. agency of one Holy Spirit, we are Abẹ́mi pé all. méjì. Rárá o. Or is Ẹ o, spirit. ẹ̀mí kan.
láfẹ́ baptisi wa One sínú spirit ara was kan baptized to one ẹ̀mí kan flesh. ṣoṣo Just one spirit. ìbá ṣe Júù tàbí Hélénì, ẹ̀mí kan ṣoṣo One spirit. ìbá ṣe ẹrú tàbí so òmìnira, ìrìbọmi ẹ̀mí kan ṣoṣo Baptism òun náà wá of one pé spirit. olùkọ́ni Now divided. omi kọrin omi lọ́yàyà ọmọlẹ̀ gbá Shall it ọmọdé be- ẹ̀mí kan Know how ṣoṣo to do this, know how to ẹ̀mí do kan that. ṣoṣo. Just one spirit. Shout hallelujah. Ẹ kí hallelujah. Ephesians 4, Éfésù orí kẹrin 4, 5, 6. ẹsẹ̀ ìkẹrin sí kẹfà. Olúwa kan, ìgbàgbọ́ kan, baptism kan, There is one Lord, one faith, one baptism, Baptism kan. Ọlọ́run kan Ọlọ́run one kan. God, àti bàbá gbogbo, and Bàbá Father gbogbo. of Yes. us all, ẹni tí ó wà lórí gbogbo who is above all, sovereign over all, àti nípa gbogbo, pervading all, and living Ẹyọ in èdè us kan nínú all. yín gbogbo. One language is Baptism important. kan. Kí ni mo pè é? One baptism. One baptism, Kí ni mo pè é? one One baptism. Kò pé méjì o. Just one. Bí a ṣe sọ, the Said pan it. is formed by accretion and not mechanically. Wọnú ìwé ọwọ́ ìgbà ìlú àgbẹ̀dẹ Yorùbá yìí. Pálí máa ń dàgbàsókè díẹ̀díẹ̀ Nípa àfikún. nípa fífi kún Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti mú ìjọ dàgbàsókè bẹ́ẹ̀ nípa yíyàn fún tí un. páàdì bá máa tóbi If díẹ̀díẹ̀ ni a máa fikún níbi tí wọ́n ti ń fọ́ọ̀mù ẹ̀ yẹn ṣe ló máa ń fi kún báyìí. Wọ́n máa add they just add to it a máa fi sí lórí little báyìí by little títí ó fi máa di ńlá. till it become great or big. So àwọn nǹkan tí a fi rí pé ọ̀rọ̀ ìjọ la ń sọ lórí páàlì rẹ̀ ni. That is why we Ṣe know ni that we are talking about the church Kristi dẹ̀ and this ń power. ìjọ ń dàgbà ó yàn án Church kún is ní growing. ojoojúmọ́. It's adding to the Iye àwọn church tí ó daily. gbàgbọ́ iṣẹ́ àwọn apostole orí kejì. Those that believe. Iṣẹ́ àwọn Acts of apostole Apostles orí chapter kejì 2. à ń fi kún ni. Added Nítorí unto náà, them Bẹ́ẹ̀ ni. daily. àwọn tó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀ á baptisi wọn. Ní ọjọ́ náà, a sì ka ìwọ̀n 15,000 ọkàn kún wọn. Therefore, those who accepted and welcomed his message were baptized, and there were added that day about 3,000 souls. Added. Àwọn tí a fi kún wọn. 47. Wọ́n yin Ọlọ́run, Constantly praising God, wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. and being in favor and goodwill with all the people. Olúwa sì ń yàn kún wọn ní ojoojúmọ́ àwọn tí à ń gbàlà. Ta ló ń yàn kún wọn? And the Lord kept adding to their number daily those Ta who ló were ń being yàn kún saved. ìjọ? Who is adding unto church? Bí páàdì ṣe rí nìyí. That is a Ẹ typical bá ti rí ibi example tí of páàdì power. ti ń dàgbà sókè. If you Eléyìí see táwọn ọmọ èèyàn ń ṣe why it's, náà it's wọ́n growing, máa fi kún díẹ̀díẹ̀. even that one, Eléyìí that tí Ọlọ́run man dẹ̀ ń may fi kún yẹn náà ibi tó ti ń be dàgbà. added to it Wọ́n máa fi kún little díẹ̀. by little. Layer by layer by layer. Ìpè àpèdè ńlá. Wọ́n á máa fi kún díẹ̀díẹ̀ till become big. Àwa pọ̀ gidigidi tá a máa dán There will be many tá a máa dán shining díẹ̀díẹ̀ ni. little by little. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. God did it that way. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìràpadà ìjọ. The same way, the work of redemption of the church. Ló dàbí èdè tí mo lò lọ́jọ́ kan lábẹ́ ẹ̀kọ́ kan níbi. Like the language I use under one. Mo ní iṣẹ́ ìgbàlá wa we are born great. I said the work of our salvation. Ọlọ́run adéọ̀rá máa mú àwọn tó great yẹn Pé àwọn A tó máa tóbi fi kún wọ̀nyí, ìjọ. God will be added them tí unto the gbogbo wa church fi dé ńlá. till we become great Tábà ti altogether. ẹni ńlá ni ọ́njọ́ tó bá ti dénú ìjọ. You are great once you enter into the church. Kí ni mo pè ọ́? Páálí olówó yẹ. Precious power. So àbá ti fi ọ́ síbẹ̀ o nípa tiẹ̀. Once you are there, you have your own responsibility to play. Bẹ́ẹ̀ là á máa dàgbà títí gbogbo wa fi dé ńlá. We'll be growing together till we become great. Gbogbo wa fi dé ńlá. Wọn náà bó bá ṣe ń wọnú ìjọ o lè You, kéré lójú ara as rẹ. you enter Ẹni into the ńlá ni church, ọ́. you may be very Pẹ̀lú small a in máa your own pọ̀ sí. perception, Ìwọ gan but you máa are pọ̀ sí. great. You will be Bíjọba ṣe ń multiplying. pọ̀ sí. As the Ìwọ church náà is máa pọ̀ sí. multiplying, you will be Ìwọ náà multiplying máa as pọ̀ well. sí. You'll be Ìwọ náà máa pọ̀ multiplying. sí. Orí ọ̀fẹ́ rẹ̀ á máa pọ̀ sí. Your grace will be Ẹ̀bùn rẹ̀ á máa multiplying. pọ̀ sí. Your gift Títí ó will be fi dé ńlá. multiplying till you become great. Ẹsẹ̀ kẹtàlá orí karùn-ún. Verse 13 Ṣé àwọn apostoli là ń of kà? Acts chapter 5.
Verse 13. Act 5:13. And none of those who were not of their number dared to join and associate with them. Nínú àwọn ìyókù ẹnìkan kò dá sáà ti dàpọ̀ mọ́ wọn. Kó bá ti Ṣùgbọ́n ṣùgbọ́n ènìyàn kó ń bá kó ti kìkì wọn. ìṣàrà páálí wà bá páálí jẹ. If you are not part of the church, you are not part of the power. Bá But ti jẹ́ páálí. Spoil it. Irọ́ àti But sàn. once Kó bá you ti are jára wa ò part, lè jára wa náà ni kò ṣeé lẹ̀pọ̀. you can't join them together. Kò ṣeé lẹ̀pọ̀. You can't join them Mo ní kò together. ṣe. Mo la fi sọ wípé ọmọ Ọlọ́run ni ẹ̀mí ló ń bá ẹ̀mí wa jẹ́rìí That pé is ta ni why wá. the Spirit testifying with our spirit that we Ẹ̀mí are mímọ́ ni children of ṣé ẹ̀mí God. mímọ́ ni. That is the work of Òun ló Holy ṣiṣẹ́ ẹ̀rà Spirit. padà. He did the Òun ló rà work wá of redemption. padà. He redeemed Òun ló us. bá ti sí wa. He baptized us. Ó dẹ̀ lè rí ẹni tí a fi ẹ̀mí mímọ́ tó gba ẹ̀mí mímọ́ tó ti gba Jésù kó o má mọ̀. You cannot see Ó someone lè má mọ̀. Kò that ṣeé is gbé born pamọ́. again and Kò ṣeé gbé baptized, pamọ́. and you must know. Éfésù Ephesians orí kejì. chapter 2. Bàbá Pétérù náà sọ nígbà tó ń sọ̀rọ̀ Our father Peter said it. nínú Pétérù kejì orí kejì. Ẹ jẹ́ ká wo ti Éfésù yìí. Ẹ bẹ̀rẹ̀ ní 19. Ǹjẹ́ nítorí náà Yes. ẹ̀yin kì í ṣe àlejò àti àsìkò mọ́. therefore you are no longer outsiders, exiles, migrants, and aliens, excluded from the rights of citizens. Ṣùgbọ́n àjùmọ̀ jẹ́ ọlọ́tọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti àwọn ará ilé Ọlọ́run. But you now share citizenship with the saints, God's own people, consecrated and set apart for Himself, and you belong to God's own household. Ará ilé ta ni wọ́n pè wá báyìí. Ará ilé Ọlọ́run. Máa kà béèrè lọ. A sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpòstélì àti àwọn wòlíì. Orí ìpìlẹ̀ bó la gbé wa lórí orí ìpìlẹ̀. Upon which foundation? You are built upon the foundation of the apostles and prophets, with Christ Jesus Himself as the chief cornerstone. Jésù Kristi tìkára rẹ̀ jẹ́ pàtàkì Jẹ́ kí òkúta n lo èdè ìgúnlé. bàbá Pétérù kò lè yé wa. Let me use another language for better Pétérù understanding. kìíní orí kejì. 1 Peter chapter 2. Ẹ̀yin pẹ̀lú bí òkúta ààyè Ye also tí are à ń living kọ́ ní stones, ilé ẹ̀mí. build in the Ẹsẹ̀ spiritual karùn-ún. house. First Ẹ̀yin Peter pẹ̀lú bí òkúta ààyè Òkúta ààyè. lè a kọ́ ní ilé ẹ̀mí. Bẹ́ẹ̀ni Àlùfáà mímọ́ bẹ́ẹ̀ni. láti máa rú ẹbọ ẹ̀mí tí ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nípa Jésù Kristi. Ìkankan báyìí ni wọ́n mú wa síbẹ̀. We have been taking one after the Báyìí other. olówó iyebíye Put kankan there báyìí. You are added. precious Wálé power. ti débẹ̀ ò ti dúró. Once you get there, Tí ò you lè stay bàjẹ́. and can never be Wàá máa yọ bí destroyed. ọjọ́. You'll be Wàá máa dán. shining. You'll be brightening. Ọ̀rọ̀ máa fi síbẹ̀. Tó ohun ńlá ni níjọ́ tí Jésù bá ò pàdé. It's a great thing. The Nǹkan day ńlá ni Jésù Jesus rí. met you, Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni àti obìnrin. both male and female. Ó ṣàfẹ́ ká mọ̀ kóbìnrin wọn àbẹ̀ òsì. Ó fẹ́ fìdí ẹ̀kọ́ ọjọ́ Sẹ́ńdọ̀ tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Tí mo ní wọn ká obìnrin ní ìgbà tí wọ́n rìnrìn àjò. While I was talking that the female were not counted among the Israelites. Àwa ká obìnrin nínú rìtíìtì wa. Now, female number was counted in our Àwa rí fún retreat. obìnrin fọ́ọ̀mù We 41%. discovered the larger percentage. Shout hallelujah. Eke hallelujah. Ṣé ó yẹ ká gba owó ìràpadà lọ́wọ́ yín? Jésù ti sọ Jésù. Jésù ti sọ Jésù. Jésù ti san gbogbo rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì máa ń gba owó ìràpadà. The Israelites Àwọn normally ọmọ take Léfì máa ń gba owó the ìràpadà. Ó yẹ káwa ọkùnrin gba owó money for ìràpadà them. lọ́wọ́ yín. men supposed to take that money from women. Padà ẹ̀jẹ̀ rẹ̀ ló rà ní padà. Ìrà padà. Mo dá wọn lẹ́nu títí láé. Hallelujah. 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 Colossians 2:19. Kólósè orí kejì ẹsẹ̀ ọ̀kàndínlógún. Tí kò sì di orí nìmúṣinṣin láti ọ̀dọ̀ ẹni tí a ń ti ipa oríkèé
àti san pèsè fún gbogbo ara tí a sì ń ṣọ̀kan pọ̀ tí ó sì ń dàgbà nípa ìbísí Ọlọ́run. Àsowáṣọ̀kan pọ̀. We are being joined together. Sọ̀yìnbó ẹ̀ ó rí bá a ṣe rí bẹ́ẹ̀ yẹn delicate thing tọ́lọ́run so nǹkan ẹ̀ pọ̀. Ìjọ tóbi o. Oníjọ ṣe. It's great. Wọ́n gan tóbi lọ́pọ̀lọpọ̀. You yourself you are great. And not holding fast to the head, from whom the entire body supplied and knit together by means of its joints, ligaments, grows with a growth that is from God. Ẹ ti ẹ̀gbẹ́ láti bá 18. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni ṣe àdábọwọ́ ìrẹ̀lẹ̀ àti bíbọ àwọn áńgẹ́lì lóòrè yín gbà lọ́wọ́ yín. Náà ká lòun náà ní. Let no one defraud you by acting as an umpire and declaring you unworthy and disqualifying you for the prize. Má jẹ́ ká dojú ẹrú. Don't allow anyone Mo ní kàn má ṣe. to create confusion. Kan náà ti ríran áńgẹ́lì kan, ìbẹ̀dà Máíkẹ́lì kan. Ìfẹ́ Tán bá ti lòdà Máíkẹ́lì ò lè bọ́. Tán bá ti wọ̀ lódò ò lè bọ́. Má jẹ́ ká dojú ẹrú. Don't allow them to confound you. Tàbí àdàbọ̀wọ́ ìrẹ̀lẹ̀ má jẹ́ ká dojú ẹrú. Don't allow them to Tẹ́ confound bá ka you. Kólósè mo ti fi ṣẹ̀kọ́ láàrin You read Colossians. Ara àwọn wàhálà Kólósè nìyẹn. Ojú wọn fẹ́ dàrú Those pátápátá. are some of the trouble encountered by Colossians. Ẹ tóbi ọ̀dọ̀ ẹni tẹ́ ẹ ti ń gbà wá lọ́dọ̀ Jésù Olùgbàlà. Máa ka Bíbélì. Ẹni tí ń dúró lórí nǹkan wọn ni tí ó rí. Àlá máa jókòó tí àtẹ̀ràn tán. Insisting in self-abasement and worship of angels, Yes. taking his stand on visions, Yes. the claims he has seen. Mm-hmm. He claims he has seen, They claim they have seen. vainly puffed up, Arábìnrin kan nígbà kan, ó ní mo lè mọ Bíbélì jù ú. Ó ní nínú ìrìn àjò ẹ̀mí, ó ní mi ò tóun. Like a woman sometimes ago, he said, I may know Bible more than her, but in the spiritual journey, that she's better than the man of God. Mi ò lè bá òun rìn. That I can't move with him, with her, the spiritual journey. Hallelujah. Eki hallelujah. Àwọn after travel ni wà á travel lọ. Gbogbo kó bá jẹ́ pé ṣọ́ọ̀ṣì àti mẹ́rin bẹ́ẹ̀ àfínà lókè yẹn. Ẹnìkan ti lọ nú ẹ̀mí ó fẹ́ sọ̀kalẹ̀. If it's in church where they normally go in the Ọjọ́ spirit, àjọ̀dún nìyí. they have what to do in order to prevent powerful people not to. That is that day is a Má time jẹ́ of kẹ́nikẹ́ni peace. kó fi gálágàlá yẹn tàn yín Don't jẹ. allow anyone to deceive you with those Àtàwọn things. ẹ̀kọ́ kákọ̀ tó ń lọ nígboro ẹ má And jẹ́ ká fi different tàn type yín of jẹ. doctrine outside there. Páálí olówó iyebíye kí ni mo pè You are a precious pearl. Ká. Ẹ̀rí bọ́ẹ̀ gbogbo wa ló fọpọ̀ ṣọ̀kan. We are joined Tá ń together dàgbà as sókè one. ṣọ̀kan. We are growing Fọwọ́ together. ṣọ̀kan. À ń dàgbà Join sókè us ṣọ̀kan. together and we are growing Àtúnmẹ́lẹ̀ wa. together. Tó ló fi jẹ́ pé ìdàgbàsókè ìjọ. That is Ìwà why mú tiẹ̀ wá. development of Èmi yours, náà mú you tèmi bring, wá. you contribute Wà á to mú. yours, I contribute Ìka ẹ̀ bá to olè ní kó wúlò. Jẹ́ kán gé wà mọ̀ kó wúlò. your little finger. You may say Ìgbà it's not tó bá useful. kọ́kọ́ gé yẹn kò But ní let fún it be ẹ. called. Bẹ̀tùgbà tó bá kú òun bẹ́ẹ̀ But lọ àmọ́ ẹ̀ pé later, ìka ẹ̀ ò pé mẹ́wàá. You will know that is useful. Ìjọ tó bá fẹ́ lo márùn-ún The lọ àmọ́ day ẹ̀ you pé want to use the 5, very then you will know that the little finger very is useful. very useful. Yín náà mọ̀ bẹ́ẹ̀ bá ń dàgbà sí tó bá láwọn eré ara yín tó ń sọ sẹ́lẹ̀. You know, as we are growing ẹ up, wá máa some manage part of our body Mo lẹ́yìn máa bó ṣe yín ló sọ sẹ́lẹ̀. is no more useful, Yeah. then we'll be managing the Mo fẹ́ rest. jẹun láàárọ̀ yìí. Bọ̀bọ́ mi sáàpù mi lẹ́rìn yẹn. Mo I ti wanted to kọ́kọ́ eat this morning. Bá máa I was jẹ. given a meat. máa fọ́kà náìfù mo máa fi tẹ̀sí. Mo gbé náìfù lé kò lọ. Mo lélẹ̀ ti kọjá bọ̀bọ́ mi. Mo ní ọmọdé ò lè jẹ yìí o. Kíákíá bọ̀bọ́ mi ti bá mi wá mi. Ó ní eléyìí tó kù. Ó ní wá tètè lọ wá mi. Okay. Ìgbà tó wá mú mi ìdè tí mo gbé náìfù lé tó lọ. Okay. Bọ̀bọ́ mi, you are fresh, you are fine. Wíwárà tí wọ́n á jẹ́ pé kì í ṣe pé gbogbo nǹkan ti ń sọ jẹ́lẹ̀. If not, because Òun some gan ló things mú are tó wo going jẹ down, láríṣì. Bọ̀bọ́ mi ló jẹ́. my wife eventually ate the meat I'm talking about. Eléyìí tí mo kọ̀ lẹ́yìn òun ló The gbé. one I couldn't eat, she ate Torí it. eyín tiẹ̀ ò tí ì sọ jẹ́lẹ̀ bí eyín mi ti sọ jẹ́lẹ̀. Because her teeth is still okay. So lẹ́wàá máa mọ̀ pé àwọn nǹkan kan tó wà lágbára yín No. àṣẹ ó tiẹ̀ ṣe pàtàkì tó báyìí àṣẹ ó tiẹ̀ dáa tó Those báyìí. parts of our body, then Ọlọ́run má jẹ́ ká mọ iyì ara we'll be wọn. appreciating them that they are so great. Kí ni mo wí ẹ̀yin ọmọ Ọlọ́run?
ò tí kẹ̀mọ̀ lóòótọ́ bí a ṣe pọ̀ tó In actual fact of it, iṣẹ́ ìránṣẹ́ kan ò lè wọlé bá a lẹ́bùn kan yẹn kéèyàn má gbéraga ni it kéèyàn is bá gbéraga just ọlọ́run for one not to be á proud. fi ṣe dáadáa There is jù bẹ́ẹ̀ no lọ. ministry Bẹ́ẹ̀ that kò sí can wo ìka go márùn-ún down. tó ń wò wọ́n jọjọ jẹ́ ìka wọn ò dọ́gba. They were all finger, but they nǹkan were tí not bẹ́ẹ̀ tí mo máa equal. gbé ṣe báyìí arábìnrin ò lè ṣe. What one sister will do, another one jẹ́ will ká not be able to appreciate do ara it. wa Let us appreciate ká one má another. dàbí àwọn èèyàn ayé. For us not to be like the jẹ́ pé people of the èèyàn world. kú ló ń dèrè. It's when someone dies and ta ló you máa ń appreciate. dèrè. láti a máa sọ You ẹlẹ́jì appreciate a máa him ká or máa her. ṣorí ṣàn bẹ́ẹ̀ ta máa sọ ẹlẹ́jì. It was this, it was great, it was this, Ìgbà tó bá kú tán náà máa sọ pé ó ṣe báyìí ó ṣe ṣe tọ̀hún. tá a wà ń bí ẹ jẹ́ ká appreciate. But when we are still here, let's díẹ̀ appreciate one díẹ̀ tá a rí another. nínú ara wa ẹ jẹ́ ká The mọ̀. little we are doing for ourselves, Listen let's to what I'm trying appreciate to it. say. Ọjọ́ Sunday morning, On Sunday morning, I was in crisis, a little bit challenge. mo ní ìpèníjà kékeré kan Sunday morning, this last Sunday. lọ́jọ́ ìsinmi tó kọjá yìí. Mo ṣe ń gálọ́ọ̀pù nígbà mo délé rè mo kọ́kọ́ forí balẹ̀ mo mí jó. Eventually, when I got home, I praised You know the God. little challenges I had. Ẹ mọ àwọn ìpèníjà kéékèèké tí mo ní Throughout last week, gbogbo ọ̀sẹ̀ tó kọjá. ní alàgbà ẹ fi jókòó ti boss church. Our elder here was Iṣẹ́ tó yanjú ní last week yẹn. doing some work in 7 the years board. problem nínú bọ́ọ̀sì. Wàhálà tó ti ń Bàbá bá ṣe ra bọ́ọ̀sì bátìrì. yìí bí ọdún méje. Bàbá ti ra bátìrì kan. As we are buying a battery, Kò lè lóṣù márùn-ún. it can use maybe 5 Bátìrì yẹn months. ti kú. Fún ra bátìrì. Ọ̀sẹ̀ ìsọjí yẹn rí pé ẹni wà lẹ́rìí bọ́ọ̀sì lò dáadáa. In the way of the revival, we Ọ̀sẹ̀ were yẹn able to use the board. wọ́n lọ́tànétọ̀ bọ́ọ̀sì ti jó ara ọ̀tànétọ̀ mi. They said the alternator had been burned, we bought another náà one. tún jó. And the new one we bought got burned again. Eventually along the line na Ọlọ́run ṣáàjẹ́ ká discover wọ́n á discover yìí pé wáyà kan ni wọ́n lù tí ò yẹ kán lù That and is, that is over 7 years ago. they loop a particular cable there which they ought not to. Bóyá ìgbà tí mọ́tò yẹn ti fẹ́ jóná nígbà tí Maybe tẹ̀ bá when the rántí. vehicle was about to caught fire So sometimes ago. eventually wọ́n ṣá resolve mọ́tò yẹn ó wà ó. Mo ṣe resolve ẹ̀ tán ló tún dìde As they resolve it, ó tún gbé kórópè. Nǹkan tó ń fẹ́ wò lára kórópè kékeré ni wọ́n ní páìpù kan máa ń gbé ọ́ìlì wọ́n ní páìpù ẹ̀yẹn ó ti ń jó. a particular pipe that is Ìgbà tí wọ́n máa rí leaking there. ọwọ́ tí ó ń gbé mọ́tò rìn ń ti kán àwa àrí. A ṣe ń wá báyìí a ṣẹ̀ṣẹ̀ máa lọ ra complete arm la máa rà. Ó gbé The lọ ó complete gbé arm ó ṣe mọ́tò yẹn ó gbé dé. of the Òun kọ́, pickup kò ṣe. had been broken. Gbogbo á ti múra gágàgá. Àwọn tó di táì ti di táì. Oníkàlùkù ti múra àwọn tó mọ̀ tí mo fẹ́ ránṣẹ́ ní. Ní bàbá dídì mọ́tò ò dáhùn. Wanted to start the pickup Bàbá to bínú no avail. ó mú jàmọ́ ó mú jàmọ́ alágbà ó mú jàmọ́ ẹni tó wa mọ́tò pé epo ni ò sínú mọ́tò. That there is no Gbogbo fuel ẹ̀jẹ̀ in the àgbóná làárọ̀ vehicle. sùn. Everything there was a I was already confusion. passing through my own challenge. Èmi náà Mo ṣáà ní mọ̀ pé lónìí o. kọjá. Òní ló ń jóni. But I know today is today. Kí ni mo pè é? Tó bá tí bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi débẹ̀ gbúrúgbúrú wọn ní mọ́tò yìí máa ṣiṣẹ́. Wọ́n ní kẹ́tù mọ́tò máa dáhùn o. Eventually, the Around that vehicle time, started. àwọn ará àfẹ̀gán ti ń pariwo lé mi lórí. Even the people at Ife had been they are in Wọ́n a fọ́ pariwo lé mi hurry. lórí tó yẹ pé kúkú ti bẹ̀rẹ̀ lọ́rùn kìlà. Àwọn àgùntàn tí ò mọ ọwọ́ tí ò mọ ọwọ́. She that don't know the right from the Ẹni tó left. pariwo yẹn á rí bí mo ṣe dáhùn lóhùn. Ẹni lọ ni àní lọ. Mo ní mọ́tò ń bọ̀. Kúrúkúrú to cut the story short. Ní Mọ́tò kúkúrú gòkè èdè, ó gòkè tán ó dórí títì. the vehicle got to the main road and it couldn't go Bẹ́ẹ̀ ni again. whisper sí mi létí. Pápá what do we do? Pé kí ni ká ṣe? Mo wá bọ́ jáde mo ní ẹ̀tẹ̀lé mi. We are there go ẹ̀tẹ̀lé mi ládénú Adébítà park mọ́tò sí. Mo bẹ̀rẹ̀ sí wo mọ́tò káàkiri. I look round Okay ẹ lọ bá ń pe bàbá wa. to sample a car. Bí bàbá ṣe dé nìyí. Ẹ bá mi wá ẹni tó máa gbé mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́. Look for another person Oya bàbá to máa lọ fẹ̀ kíákíá. carry the woman. Ta ló bá yanjú ẹ lọ́jọ́ yẹn?
It's only God that still inú mi control wá that dùn very day. because I was ẹjọ́ happy. ẹnìkan kan ṣe ojúṣe tiẹ̀. Everyone performed his own mọ́tò yẹn tó sórí títì responsibility. mò ń lọ lé orí mi fún do you know what happened? bẹ́ẹ̀ làwọn ọmọ náà ti kóra wọn jọ níbí wọ́n ní mọ́tò máa dé ṣọ́ọ̀ṣì. And they Wọ́n dé said díẹ̀ the ni wọ́n vehicle gbé. must mọ́tò tí return. wọ́n ti ṣe ti láàárọ̀ tí ò ṣiṣẹ́ The vehicle wọ́n dé díẹ̀ tí they- wọ́n gbé bẹ́ẹ̀ ni wọ́n wá rí nǹkan kékeré kan níwọ̀n ni wọ́n ṣe mọ́tò yẹn ló fẹsẹ̀ ara ẹ̀ níbi tó wà yẹn. Just a little thing, and the vehicle was returned to the shop. mo kàn délé báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní ìjọ káàkiri pé mo ní olúwa sọ fún mi jọ sí pé ìṣúra wà nínú àpò mi. I said, You are God great. told me Ọbẹ̀ the fúnra other rẹ̀, you are time that great. I have a treasure in my You are very pocket. important. Pé mo ṣe pàtàkì, ẹni ńlá ni mí. Shout hallelujah. Ẹ ké hallelujah. Ìkẹtẹ́ nìkan kan yẹn ṣe mo lè dá ṣe. Can I do all those You are all things important. performed by You are individuals? all important. Pé gbogbo wa la ṣe Àwọn ará pàtàkì. afẹ̀ gan fẹ̀ báyìí sínú mọ́tò wọn lọ wọ́n bọ̀ nínú Even mọ́tò. the Ife people, they sat Àwọn tó wà bí náà comfortably. oníkálukú lọ oníkálukú sùn sílé ẹ̀. Bàbá sùn sílé ẹ̀ láyọ̀. Bàbá sùn sílé ẹ̀ láyọ̀. Everybody sùn wọ̀. Everybody Because Ọlọ́run ti slept deposit peacefully. nǹkan tó máa gbé jọ rìn Because sínú God has ẹnìkan deposited ó wà what nínú He yín moved the ó wà church nínú forward yín. Don't to despise everyone. anybody. Má kẹ́gàn ẹnikẹ́ni. Wálé olówó iyebíye, wálé olówó iyebíye, wálé olówó iyebíye, wálé olówó iyebíye, wálé olówó iyebíye. Ọlọ́run ra ń tó jọ, ọ̀rọ̀ ra ń tó nǹkan rẹ̀ jọ. God is Ó sanwó ẹ̀, ó sanwó ẹ̀, he paid it all. Ó san gbèsè, ó san gbogbo rẹ̀. Ó kọ́ tó kọ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe. First thank God that God I thank you. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a dúpẹ́. In Jesus' name I Ẹ will rí i not pé be ìgbà tá praying. a parí retreat, gbogbo wa ń yọ̀, You know, after Ọlọ́run the ṣiṣẹ́, retreat, Ọlọ́run we are all ṣiṣẹ́. rejoicing Ẹjọ́ that ẹnìkan ló God ṣiṣẹ́ ní retreat yẹn. is the only one person that walk in the retreat. Bàbá wa ṣiṣẹ́ gan-an. Our Father works so much. Ta ló ṣiṣẹ́ gbogbo wa pátápátá. Every one of us. Oníkálukú wa ló contribute to quota ẹ̀. Everyone contributed their own quota. Because you are great. Ọlọ́run rí ọ. Ìdí ẹni Ó ti ńlá ni rí. wá, and God has Ó lọ seen rà. you. Ó sanwó ẹ̀. He bought it and Mo ló paid ṣe. for it. Ó rí i pé páálí rèé. He saw it that it's a power. Ohun gbogbo tó ní. All Ló ná that ní ọ he lórí. had, he spent it on you. O ò lè bàjẹ́. You can't be corrupt. Wàá máa dánsan ni. Ìgbà ayé ẹ̀ ṣe lè bàjẹ́. There is no way your life can be ruined. Ọ̀tá ò rí nǹkan kan mú nínú ayé ẹ̀ mọ́. You are Enemy has important, nothing very to say important. in Lánàá your ẹ̀kọ́ jẹ́wọ́ life. you are very very important. Confess it. Pé mo ṣe iyebíye Ohun gbogbo lọ́wọ́ tọ́lọ́run Ọlọ́run. nílò ná ní ọ All lórí. that God had, He spent it on me. Amen. Amen. Ẹgbẹ́ èdè yẹn o, kó tó rà á, Before he bought it, ó gbé pamọ́. he kept it. Òun ní ohun ìjìnlẹ̀ tí mo ń That sọ is the mystery I lẹ́ẹ̀kan. was Kó tó talking sanwó ẹ̀, about. ó gbé pamọ́. Before he paid for it, he kept Tí it. ẹnikẹ́ni ò rí, That no one could a ò find fi it. ran ẹnikẹ́ni nínú ìránkíran. But never Èṣù ò revealed mọ to ọ̀nà tó máa gbà lórí anyone ọ̀rọ̀ in rẹ. generation. Satan don't know way out Kó on your tó case. sanwó ẹ̀, kí mo ló ṣe, ó gbé. Before he paid for it, he kept it. Èmi yóò kọ́ ìjọ. I built my church. Ẹnu ọ̀nà ipò kó lè ṣe The kí. gate of Lè hell borí rẹ̀. never Kò sí prevailed. nǹkan tí ọ̀tá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ There rẹ. is nothing enemy can do on your case. Kó tó sanwó ló ti gbé pamọ́. Before he paid for it. He Àfipamọ́ kept láti it. ayébáyé. As he said, A ṣẹ̀ṣẹ̀ fi hàn ní from the beginning ìsinsìnyí. of the world, now being revealed. So, ohun náà ẹ jẹ́ ká parí ẹ̀kọ́. Ephesians chapter 5, Ìwé Éfésù orí karùn-ún. ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 25 to 27. Ẹ̀yin ọkọ, Bẹ́ẹ̀ni. ẹ fẹ́ràn àwọn aya yín Husbands, love your wives gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ as Christ loved the church tí ó sì fi ara rẹ̀ fún un. and gave himself up for Ó ti her. fi ara rẹ̀ fún wa. He gave himself for all. Kí mo ló ṣe? Bẹ́ẹ̀ni, ìyá máa kà. Kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ So- lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. So that he might sanctify her. Kó fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ nínú kíni o. Agbada omi. Ìyẹn ló lọ. Má jẹ́ kó rí ẹ̀kọ́ ọ̀rọ̀ o. From a Kó fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ nínú agbada omi. wash Ìgbà tó bá ti with wẹ̀ the tán, wall from the ó ń basin. padà bọ̀ láti wá mú wá sí ọ̀dọ̀ ara rẹ̀. After that, Àbíbélì. he's coming back Kí to òun take kí ó it lè mú wá to take sọ́dọ̀ it ara from rẹ̀ Ó his bọ̀ bí wá ìjọ mú wá sí tó ní ọ̀dọ̀ ara ògo. rẹ̀. Take That it he from might himself. present the church to himself in glorious splendor, Ìjọ tó lógo. without glorious spot, Tó lógo. Glorious or God. wrinkle, Tí ò ní kankan. Lé àìní àbàwọ́n Tí ò ní àbàwọ́n kankan. No tàbí blemish. àléébù kan. that she might be holy and faultless. Tó ń lọ lónìí báyìí ni pé
kó fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú kíni For o. him to Bẹ́ẹ̀ wash ni. him in tó ń bọ̀ wá with the kó ìjọba word. sọ̀dọ̀ rẹ̀. the basin of Jẹ́ ká water. máa lọ lé lónìí. A máa pàdé lọ́jọ́ mẹ́jọ pé Me? Olúwa ó ṣé o. Next week. Olúwa ó ṣé Lord, I o. thank you. Ó san gbogbo gbèsè Pay. rẹ̀. Mo rí pé mo rí pé páálí olówó iyebíye ó san gbogbo I'm gbèsè. precious. Ìṣèlú náà dúrà lórí ọ̀rọ̀ mi mọ́. There is no debate, no merchandise on my case anymore. Gbé mi kúrò lórí àtẹ.